Monsieur, il est français, mon conseil. Et monsieur, c'est mon conseil. C'est prudent. Monsieur, prudent. Vous connaissez, mon conseil. Vous connaissez, me dit. Dernier temps, tu m'auras fondé 80,000 naira. Oh, il est ici, oh, il est recherché. Christmas, New Year, et même à la droite, il est shop. T'as cherché, mon dieu. Oh, il est rouge. Wa to ko ya to bere si ta gbogbo kini yen to bere o se bere lo nta lo an gba gbo mule lanta ti gbe to so pe o gbese lo nfin se kini mi fi gbese ba bere 22 years le mi ati ejo gbe ninu ile to bi mo o ma koko e ti pe 24 years nsin obi keji obi keta obi kerin o wa se n so pe mo dagba jo n loju ni January 9 won so yi baba e ku December 1 asoku ase gbogbo e o lo sodo mama ibe lo wa mama se o te wa wo pe ka te so pe o se opo pelu mama o te wa wo pe ma je on ninu ile bi a pa lo ni mu lo pe e fun mi pepper soup won te ni o si obe nbe kin le fi atasenu e fun mi pepper soup iyen mu nje lowo to de o ti determine pe January 9 omo kun to so yi o ti ra okada furi to wa le wa tele tele to ba de adoba ile akimi ba to ya ni o kan te wa dobale mo mo pe pe ki lo nse omo yin ti rude ki lo wa laarin yin o gba kan so pe ohun ya de generator nkin wa ba on baja mo ni kini nkan te nse to be generator fun o lo fe fi se dj o ni o lo le ponu etan mo ni nkan kan wa laarin wa ti boy e ba January 9 yen lo de lo gbo jada jade o bo se morun mi le ele to ni mo yu ada sohun ni iro lo pa o te ni gbogbo nkan to so nbi pe ile owo le merin won le o le merin iro to gbogbo iro to pa sun family ni ko si o to kan ninu oro e ko ba mi fi o to lo bo se duro yin so January 9 yen lo lo ati gba ile to so yi gba to wa lodo mi lo ko ile yen o alaji se ngo ah won gbo yin dada gba to wa lodo mi lo ko le yin o bo se rale bo se se gbogbo e ko se yin mi ele to so pe 20 years lo tin ko ya 2007 la ko de le wa ya 2007 ba o lo ti wa je 20 years lo ti fi nko le nigba ti o ti ko la ni ya 2007 so gbogbo nkan to so nbi patapata ile to ni mama di okun emi omu iro patapata bo se duro gbogbo nkan to nso lati bere dopin oni ro ni iro e ti poju gbogbo aye lo ti mo pe oni ro ni te ba pe gbogbo ologudu bebo te ba bere e ko se nti o mo oro e ni gbogbo eyan so won ni okunrin to ntele kakiri o ti gbolo ekunrin yen olomo kan lo kokko fe to bimo meji fun olomo kan lo kokko fe to bimo meji fun eyan lo won gba yawo yen ele to ma lo gbe sile olomo merin lo to gbe sile lekeji boya ada kankan won awon family yen wa fi le kuro nle olomo merin e keji to gbe se odo re ko te si lele to kan mi pelu gbogbo life yen bo gbogbo ro to wa npa nbi oko nle o le merin mi ati mi le le merin ma merin abi aya ti eni yen ko se gba mo le le merin iro to pa bo se se re nkan lo nsoro bo se duro ki so lo nsoro bobo yen ti won ti be pe be ba pe phone pe fe ba soro mo e iyen lo ma gbe phone bẹ́ẹ̀ nìkan bá fẹ́ sọ̀rọ̀ bó ṣe wà kò lọ́rọ̀ ẹyọ kan tó ń bá ní gbogbo kínní kò tẹ̀ sílẹ̀ kì í ṣe pé torí pé. èmi máa ń ya ní owó ni gbà tí access bank wà ní takun sẹ́ńsà lèmi ti máa ń ya ní owó ra ọ̀dà rẹ̀ ni kókó kan tí mo fẹ́ kí n máa di kókó tó ń di ìwò mi kí n máa yànnà náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìyẹn níbi ọlọ́kadà dé. nígbà tí òun wá máa ń ra ọ̀kadà fún ara tiẹ̀ tí kò kì í rí nọ́mbà gbàgbọ́ ọ̀rọ̀ ń tọ́ ma ti kó nọ́mbà lẹ pé oṣù kan wọ́n ì gbé nọ́mbà wa. ẹ kí ló wà láàrin yín tẹ fi yà wọn ló ń gbà yẹn. ẹ ṣe nígbà tí àwa kó wá sí àpàtà ní 2004 àwọn pẹ̀lẹ́tì mi kó wá ń dágbé lókè àdúrà so ó wá ní wípé àwọn tóun máa ń gbé ọ̀kadà fún wọn kì í ṣe dáadáa òkàdà lèmi dẹ́ni ṣọ̀kadà méje mo ní lókè àdù. báwo ló ṣe pàdé. ẹ ṣe nípa ọ̀rọ̀ ọ̀kadà dádì mi wọ́n ń ṣe computer center wọ́n máa ń ṣe typesetting ó wá ṣe agreement lọ́ dádì mi wípé àwọn ọlọ́kadà wọn rí pé àyà kò ti pé àwọn ọmọ náà ṣe ní òkè àdó nìyẹn kankan báyẹn wọ́n ṣàlẹ̀ fún wọn pé bí wọ́n ṣe máa ń ṣe nǹkan mú wá owó lónìí ẹni wọn mú wá dáadáa pé àwọn akọ̀dà pé tí n bá ti wá sí àpáta pé àwọn ọlọ́mọ tó ń ṣe bísíǹsì ríkàdù pé àjọ máa ra ọ̀kadà yẹn papọ̀ kankan báyẹn ni mo ṣe pàṣẹpàdé nìyẹn. now nígbà tí kìnìyẹ lọ asa ti gba yẹn mi fún adarúkọ ni èmi gan mùyàn lọ́ndẹ̀ tàwọn nígbà tí mo ń sọ yẹn bí 2007 mùyàn lọ́ndẹ̀ tàwọn ọ̀kadà ìsọmẹ́ta arangbanyara jù 2000 àwọn ọ̀yẹ́gì 90,000
ara ni 110 12 emi kokun bayaji njo USB emi kokun ni USB emi mo kokun bayaji njo USB mo kokun bayaji njo USB nipa wo kada yi so to fun mi pe to nra okada won ra okada fun emi emi ya lowo number nipa ta ko number ni BCJ ni bi ni awon aro safety ni bi government college emi ma gba to ba ko number le fun won ton ma gba fun bi osu kan osu mi ma ton gba number mi gan ma to ko gbo gba number ko ro kada femi o ko ro kada fun emi ri ko ko le ko ro kada fun mi ko ro kada fun ba ro kada fun mi baba ni e wa gba machine de awon ri emi mo pa la ko mo fun yi daddy straight to the point nigbati a nse yen ta nse yen lo nigbati o wa di bi oro oni wi pe njo kan lo wa e lo pe olorun kan kan ben won o pe ki lo sele pelu ile to nko yi lati gba de pe ile ti o pari o je ko ye mi wi pe lati nwa pada won ni bon se nko wo si ibile yi ni wo yen wole ile yen wo ah mo ja ko si wala ni odun kan mo lo si ibi mi gbe apata gele mi gbe mo kan ma nwa ma pada ma wa ma pada won lo si ile won wa mi ori mo wa ile mama mo ba ile mama ni ki lo nse nbi oni won le ohun lo nse wa nbi e mo ki le nse last time gba le n fole adiye e lo school ni won lawon gbe ti mi leyin yen yo do kada ma gbe si se won ma gbe seyin ma no da oya mo lo si school to le lo favor ni bembo oya je gbe lo school ma fun won ni isa gba to nipa se ka fi ra nje bi se so e se fe won gba yen no gbogbo ju to ri mi ko wa sele gbogbo nkan to ba ti wa wa bi oro ko lohun fi mu mi to ba pe be lo sori nkan kan osile ni ati e kan ko osile ni ati e 2021 ti mo ba ko ile mi sa so pe ah pe en to gbo mi na ko mu ti lo pe iwo na o so kon ti elekerin ton ma le e ni eleketa eleke eleketa bi eleke ni mi sa so ngba mi ko da so ma para si ibi abi o para si be mo ko ma sa oni ah pe o ni eniyan ti dun so yin wa wa lati won ati won mi mo pa yin lo titi si o sa ko yin mi pe o sa pada mo koko pe baba ma so pe ko ma koko ninu ile yen ko be ni ko ma bi mo gboro koko nbe won ni ile to nkan to nkan to we je ka wule